ne pe mi. Hello ne. Hello ba mi. O ah bu do me. E wa awon ganda lamu bi ni ba. Ta lo so pin do lamu. E wa awon fulani, awon gan gan di e di o gbadun bibi. O ru omo wu lo mo e. O ti wa gba yen kan bayi ko fi do mi. Ko fi yen kan bayi ko fi do mi. E awon fulani ni ndo lamu to wa di wala. O lo. So ni se ni go ada fun ni kan. Gbogbo tin lo pata. O wa bayi ni gbo e wa. Eni bo lo ti mo mi bo lo ti mi a je ti dapo. Fulani mello. Eh, mi gbo pe iwo soro ni skin ni iwo soro. Eh, eh. Kini? Ah, mi o so. Mi o soro fulani, pe fulani se kini kan. Mami. Fulani ko le ba soro ni. Mi o ah ah. Oton ni ti mo so, mo ni fila. Fila. Ko ba soro, o ma le Yoruba ni wo. Ah, o ja mi lara je. O mo ti pe yin lo ma le. Ko iro lo ko je pe mi lo ma le, mi so ko ba ba re lo ma le, ma ba re lo ma le. Emi gbo pe iwo soro. Ah. O ti e mo comedy.